lárá irú ti ènìyàn rìn ni kí ènìyàn máa jẹ sí àwùjọ àwọn ẹni ibi ẹni tó olóhùn rìn ń lọ bá ládùúgbò kejì yẹn jọ ṣé èèyàn gidi ni ṣé èèyàn gidi ni mo fẹ́ ká wò ó dáadáa ẹni tó fẹ́ láti máa rìn lọ sọ́dọ̀ ẹ̀ láti máa jẹun lọ́dọ̀ ẹ̀ láti máa fọ̀rọ̀ lọ̀ ẹ̀jọ̀ ń ràn kó ẹ̀jọ̀ ń ṣe gbá ẹ̀jọ̀ ń ṣàwo bíra rẹ léèrè ṣé ẹni ṣé.